Ẹ kú dédé wòyí ẹ̀yin ènìyàn wa tí ń bẹ nílé lóko lọ́nà àti lẹ́yìn odi. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò nì ẹwà èdè Yorùbá. Tí ẹ ò bá gbàgbé, akàwé alárinrin nì Igbó Olódùmarè láti ọwọ́ bàbá D.O. Fagunwa dé ojú ewé 21 níbi tí olówó ayé ti ń wọnú Igbó Olódùmarè lọ. Lọ́sẹ̀ yìí a mọ̀ tẹ̀síwájú láti kàwé alárinrin nì. Nítorí náà ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan láti máa bẹ́tò èní bọ̀. Ìjà ibodè Igbó Olódùmarè. Báyìí ni ọkùnrin náà sọ, tí ó sì lọ ní ọjọ́ náà. Bí ilẹ̀ sì ti ń mọ́ ní òwúrọ̀ ọjọ́ kejì ni mo tún ti rí i. A kò tètè bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọjọ́ kejì yìí nítorí àwọn àbúrò mi ọkùnrin, ìbátan ní ìdílé ìyá mi, mú ọ̀rọ̀ kékeré kan wá báyìí tọ̀ mí wá. Mo sì tọrọ àyè lọ́wọ́ ọ̀rẹ́ mi pé kí ó jẹ́ kí n dá wọn lóhùn tán. Lẹ́yìn èyí, èmi àti ọ̀rẹ́ mi lọ sí ibi tábìlì, a sì jẹun. Ìgbà tí a sinmi díẹ̀ lẹ́yìn oúnjẹ, a bẹ̀rẹ̀ iṣẹ́ wa. Ó ń bá ìtàn náà lọ, ó sì sọ wípé, ìwọ ọ̀rẹ́ mi, ó rántí lánàá pé ibi tí a bá ọ̀rọ̀ yìí dé ní ibi tí bàbá mi ti kọ ojú sí Igbó Olódùmarè tí ó ń lọ. Òun àti ìyàwó rẹ̀ àfẹ́sọ́nà tí wọ́n bá ara wọn pàdé nínú igbó, tí wọ́n sì ń lo àyè kékeré tí wọ́n rí, tí wọ́n fi ń gbádùn ìgbésí ayé wọn láàrin igi àti ọ̀pẹ. Mo sì tún sọ pẹ̀lú pé àna bàbá mi obìnrin tí ó jẹ́ ẹ̀gbọ́n ìyá mi wà pẹ̀lú wọn. Nígbà tí bàbá mi yọ sí àǹjọ̀nú ìbẹ̀rù tí ń ṣe oníbodè Igbó Olódùmarè, òun náà mọ̀ pé òun dé ọ̀dọ̀ ẹbọra pàtàkì kan. Ìwọ̀n yìí wọ ẹ̀wù péńpé tó dàbí ẹ̀wù ọdẹ pẹ̀lú ṣòkòtò kékeré kan tí kò ju orókún rẹ̀ lọ. Gbogbo ìwọ̀nyí kún fún ẹ̀jẹ̀, ó ń pọ́ kankan. Okùn igi ńlá kan ni ó fi ṣe ìgbànú tí ó sán mọ́ ara rẹ̀ ní ẹ̀gbẹ́. Bẹ́ẹ̀ ni irun orí rẹ̀ kún tí ó dàbí irun orí aṣiwèrè tí oríṣiríṣi ìpàǹtí sì kún sí ibẹ̀ kìtìkìtì. Láàárín orí rẹ̀ ni ihò kékeré kan ń bẹ, èéfín kan sì ń rú láti àárín ibẹ̀ jáde. Ẹfun àti osùn ni ó fi ń ṣe ọ̀ṣọ́ aláràǹbarà sí gbogbo ara, àti ojú àti imú ẹbọra náà sì dàbí ẹ̀gbẹ́ ògiri ilé òrìṣà. Ó ń bani lẹ́rù gidigidi. Kùmọ̀ àti ọ̀gọ, ẹrù pàṣán àti ogunlọ́gọ̀ òkúta, egungun ènìyàn àti agbárí ẹranko, àgógó ẹnu ẹyẹ àti ọ̀kẹ́ àìmọye ìkarahun ìgbín ni ó yí àǹjọ̀nú ìbẹ̀rù ká. Ẹni tí ń ṣe oníbodè Igbó Olódùmarè, ewin burúkú ni. Nígbà tí bàbá mi yọ ní ìsàlẹ̀, ìwé náà gbé ìwé rẹ̀ nì lọ́wọ́. Ó ń kà á. Nígbà tí ó sì rí bàbá mi, ó gbé ìwé náà sílẹ̀ ní apá kan. Ó yẹ kùmọ̀ rẹ̀ wò. Ó fi ọwọ́ ba àwọn ẹrù pàṣán. Nígbà tí ó sì wo àwọn ohun ìjà wọn nìtàn, ó bú sí ẹ̀rín. Ó fi ọwọ́ tẹ ìbàdí. Ó rìn díẹ̀ síwájú. Ó ń wo olówó ayé bí ó ti ń bọ̀ bí aláìbìkítà ènìyàn tí ó ń rìn bí jagunjagun. Bí ó ti kù díẹ̀ kí bàbá mi dé ọ̀dọ̀ rẹ̀, bàbá mi ké tagbára. Ó sì wí fún iwin náà pé, ǹjẹ́ ìwọ ni àǹjọ̀nú ìbẹ̀rù tí ń ṣe oníbodè Igbó Olódùmarè bí? Òun náà sì dáhùn, ó ní, èmi ni, èmi náà ni, èmi ọkùnrin náà ni. Lẹ́yìn èyí bàbá mi wí pé, ǹjẹ́ bí ó bá ṣe ìwọ ni oníbodè, ṣílẹ̀kùn fún mi, mò ń fẹ́ lọ ṣe ọdẹ, ṣe wéré, ojú ń kan mi. Ṣùgbọ́n àǹjọ̀nú ìbẹ̀rù bú sí ẹ̀rín. Ó sì wí pé, ìwọ kò mọ ohun tí ń bẹ, wíwọlé tàbí kíni. Ẹnikẹ́ni kò lè wọlé láì jẹ́ pé olúwa rẹ̀ bá búra nínú ìwé mi. Èmi ni àǹjọ̀nú ìbẹ̀rù tí ń ṣe oníbodè Igbó Olódùmarè. Èmi kì í ṣe ẹbọra ọjọ́ òní. Ọjọ́ ti pẹ́ tí mo ti dé yìí. Ọdún mi sì fi díẹ̀ dín ní ẹgbẹ̀wá ni. Bọ́ sí àyín, wá búra fún mi. Bí ìwọ bá búra èké,
kìnìún á pa ọ́ jẹ, bí ìwọ kò sì bá búra ìyà á jẹ ọ́ gidigidi. Ọ̀gọ lẹ́yìn aṣiwèrè, ìgbà tí mo bá sì nà ọ́ ní igi lẹ́yìn ọrùn, ìwọ á mọ nǹkan tí ń bẹ. Inú bí bàbá mi, olówó ayé fọn bí erin. Ó ní bí ìyà ńlá bá gbéni ṣánlẹ̀, kékeré á gun orí ẹni. Bí kò bá ṣe ìyà Olódùmarè, ìwọ á máa yájú sí mi. Ìwọ ẹbọra olójú funfun, gbé ìwé rẹ wá. Bí ó bá wù mí, èmi á búra. Bí kò sì wù mí, èmi kò ní búra. Bí ìwọ bá nà mí ní pàṣán, èmi náà á nà ọ́ ní pàṣán. Bí ìwọ bá gbá mi lójú, èmi náà á gbá ọ létí. Bí ìwọ bá sọ mí ní òkúta, èmi náà á sọ ọ́ ní ìdárọ̀. Èmi olówó ayé, ènìyàn tó ju ènìyàn, ọdẹ tí ó jẹ olórí ọdẹ. Oníbodè yìí kò tilẹ̀ bìkítà fún bàbá mi, dípò tí ìbá fi fún bàbá mi lésì kí wọ́n jọ máa sọ̀rọ̀ sí ara wọn. Ó rọra gbé ìwé rẹ̀, ó ṣí ibì kan báyìí, ó gbé e sí iwájú bàbá mi. Bẹ́ẹ̀ ni onírúurú ẹ̀ṣẹ̀ ọmọ aráyé ni wọ́n tò sí ibẹ̀, àti ẹ̀ṣẹ̀ kékeré àti ẹ̀ṣẹ̀ títóbi. Ó wí fún bàbá mi pé kí ó búra bí kò bá ṣẹ ẹ̀ṣẹ̀ kan rí nínú wọn. Wò mí ọ̀rẹ́ mi, gbé ojú sókè, ojú ni ọ̀rọ̀ wà. Ọlọ́run tóbi lọ́ba, máa ṣọ́ra, máa ṣọ́ra, máa ṣọ́ra kí o tó máa sátà ọmọnìkejì rẹ, nítorí bàbá mi ni ó máa ń kéde fún gbogbo aráyé wípé kí wọ́n má ṣe máa dá ẹ̀ṣẹ̀ mọ́. Ìyàlẹ́nu ló sì jẹ́ lọ́jọ́ náà nígbà tí òun pàápàá rí wípé ìwà tí òun wípé kí àwọn ènìyàn má ṣe hù wọ́n ni òun pàápàá ń hù. Ẹ̀ṣẹ̀ tí òun wípé kí àwọn ọmọ aráyé má ṣe dá ni òun pàápàá ń dá. Ìrìn tí òun wípé kí ènìyàn má ṣe rìn ni òun pàápàá ń rìn. Ọ̀rọ̀ tí òun wípé kí àwọn ọmọ aráyé má ṣe sọ ni òun pàápàá ń sọ. Ìtìjú pàdé ìtìjú ní ọjọ́ tí bàbá mi wá rí ẹ̀ṣẹ̀ wọn nínú ìwé oníbodè, níbi tí onítọ̀hún tò wọ́n sí gàdàgbàgàdàgbà. Alákọ̀ríkún inú ayé di ẹnu, ẹ̀rù àwọn ẹlòmíràn ń bà mí. Wọ́n á máa kígbe ọmọlọ́mọ káàkiri. Wọ́n á kígbe ní ilé, wọ́n á kígbe ní oko, wọ́n á kígbe ní kọ̀rọ̀, wọ́n á kígbe ní gbangba, wọ́n á kígbe ní ọ̀dẹ̀, wọ́n á kígbe ní yàrá. Wọ́n dàbí ọkùnrin arẹwà tí ó dára lójú, ṣùgbọ́n tí inú rẹ̀ kún fún jẹ̀díjẹ̀dí àti aràn, èérí ẹ̀dọ̀ àti èérí ìfun. Àwọn wọ̀nyí kò ní gbòǹgbò rárá, bẹ́ẹ̀ ni wọ́n ń kígbe kiri pé gbòǹgbò ẹlòmíràn kò tóbi. Àfòmọ́ ń pẹ̀gàn ìrókò, ìtàkùn lásán ń pẹ̀gàn àwùsá. Ìyẹ́ ń wí pé òkúta kò wúwo, bẹ́ẹ̀ ni ìyẹ́ ń bẹ lójú omi, òkúta ń bẹ ní ìsàlẹ̀ odò. Ọmọ aráyé ń wo ìpàkọ́ ẹlòmíràn, wọn kò jẹ́ wo ìpàkọ́ ara wọn. Ọ̀rẹ́ mi, kíyèsára, má ṣe bá àwọn eléké péjọ nínú àwùjọ wọn, nítorí aṣiwèrè ni wọ́n. Ẹnu wọn mú bí idà olójú méjì, ó lágbára bí àáké tí bàbá mi fi ń bẹ́ igi oko. Wọ́n á fi ẹnu pa ènìyàn, wọ́n á fi ẹnu ba iṣẹ́ ènìyàn jẹ́, wọ́n á fi ẹnu ti ọmọ ẹnìkejì wọn sínú ibojì. Nítorí kí ni nǹkan? Nítorí ó ti gbé àga ìjọ̀gbọ̀n, ó jókòó pẹ̀lú ayọ̀, ó fi ẹ̀yìn ti inú wọn. Ìgbà tí ibẹ̀ sì rọ ìṣù lọ́rùn, ó tún gbé ibùsùn wá, ó sùn, ó ń hanrun. Ìgbẹ̀yìn ni kí ìwọ máa wo, nítorí Olódùmarè ń bọ̀ wá bẹ̀ wọ́n wò. Àkókò wọn ni kò tíì tó. Ojú gbogbo wa ni yóò ṣe. Ìgbẹ̀yìn onírìkìṣíkì ń dára. Ìṣubú rẹ̀ á sì dàbí ìgbà tí ilé pẹ̀tẹ́sì 12 bá wó lulẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Nítorí ó dàbí ìkúùkù tí ó funfun bíi fàdákà níwájú, ṣùgbọ́n tí a dé ibẹ̀ tí ó di òfo. Títí di ọjọ́ mẹ́jọ tí a ó tún mọ pàdé láti mọ ka ìwé aládùn ni, èmi a mọ̀ wípé lósì báyìí ni abiyamọ ń ju ọwọ́ ọmọ rẹ̀ sí. Ará kan kì í bá wọn pagi ìbúlẹ̀, bẹ́ẹ̀ sì ni àgbà àwòdì kì í bá wọn kúkú èéfín. Àti èmi, àti ẹ̀yin, àti aya mi, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ń bẹ nílé, lóko, lọ́nà àti lẹ́yìn odi,
àwo ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀ láṣẹ Èdùà.